etuka bo sori eto yi eto akojopo kokowo ifun ti opin ose oniwo yin yo yi pada oluwa se ijolade obabinrin ilu gesi dagbere faye leni odun 84 awaye eku kan o si obabinrin elizabeth keji to pe julo lori ite ninu itan ilu gesi waja leni odun 84 elizabeth keji gori ite lodun 1952 ninu atejade ti a fi boke an fi sita won ni obabinrin ohun fowo gori ku ni lara awon to gbeyin alaye luwa ohun ni awon omokunrin re meta aremo charles andrew ati edward pelu aremo binrin ann awon omomo mejo ati omo awon omomo mejila ki olohun ko te si afefe re ni bayi won ti yan aremo okunrin charles gege bi oba tuntun ajo dss yele adunadura tuko mamu wo ajo telemuye dss sabewo si ile tuko mamu to wa ni kaduna lojo jobo gege bi iwe iroyin daily trust se so won ni ajo ohun ya wole tuko pelu iramora ogun gege bi awon ti isele ohun soju won se so oni won yawo agbegbe ohun ninu oko ti ko din logun ti won si ko wo agbodami enu nu lori sirisi awon iwe ewi awon ero ibanisowo alagbeka ati awon ero ayara bi asa alagbeletan ninu ile ohun bakan na ni won tun lo ye ile ise re wo tuko ti figba kan ri je adunadura fun awon ajinigbe to se ikolu soko reluwe abuja si kaduna owo awon agbofinro agbaye te lorilede egypt nigba to n lo sorilede saudi arabia pelu awon iyawo re ti won si dapada sorilede yi tuko nigba to n soro ni ijoba nigeria n gbiyanju lati fohun sahamo gege bi won sese fun ajijangbara fun idasile orilede yoruba oloye sunday igbowo o fi kun pe ewo obodo ohun nitori ohun oni ebo lewu ohun omo ọdun 84 pa baba re nipinle kwara awon olopa ipinle kwara ti mu ibrahim azan eni ọdun 84 fun pipa baba re sabi ibrahim eni adọrun ọdun ni agbegbe ajibeshin lona okolowo ni lorin nitori kowo re toni ni ile ifowopamọ lede ti e alukoro awon olopa nipinle na sp okan somi ajaye nigba to n salaye fawon oniroyin ni aisha ibrahim to je omobinrin baba na lo fesun na to awon leti pe ohun wa baba ohun o ni leyin opo ifimu finle awon mu afurasi na o si jewo pe ohun lohun yi baba ohun lohun sinu ile akoku kan ajaye tesiwaju pe arufin na sa lo si ipinle kaduna leyin to gba 169 naira ninu apo ifowopamọ ologbe na o fi kun pe afurasi na yoo foju bale ejo laipe owo sikun fi ba awon omo yahoo to se kupo re won nipinle osun awon afurasi meji wahaba med eni odun 28 ati adegoke ayobami eni odun 21 lowo awon olopa ipinle osun ti ba fun pipo ore won gege bi yemisi opaleye se so o ni ore ati onijibiti ni awon afurasi na pelu eni ti won se kupa je ṣugbọn awon afurasi na ri pe ologbe na ri se ninu ise jibiti ju won lo eyi lo mu kawon mejeji gbimopo lati tan ologbe ohun lo si agbegbe alaro ni moda keke ti won si seku pa o tesiwaju pe awon ri keke ologbe na gba pada lowo kan lara awon afurasi ohun ati pe leyin iwadi to peye won yo foju won ba ile ejo eyan meje farapa ninu ile to dawo nilu ibadan ile alaja marun ti won ko lowo dawo ni agbegbe awosunle nilu ibadan lojo jobo lakoko isele na awon meje ti won ri yo ninu awoku ile ohun ni won farapa lara awon ti won se amojuto iru isele be to koko debi isele ohun ni ile ise panapana ipinle oyo ajo to mojuto abo loju popo ati awon eleso abo miran a ko ni juri jubai lo fun ti ose ipade to je ose miran lekan si oluwa se ijolade oniroyin please subscribe to our YouTube channel.